Dr. Adegbite, Kunle Samson, Trinidad Foundation. Eba n se gbo sa meta fun won. Eje ka empower ara wa, awa ti se ati empower won youth ati empower won widows. So ti gbo awon to ba lowo lo Ogbomoso to ma se ru nkan be na. Nkan ba yato, ko si bi nkan se ni yato. A de oro gbo wa lorun. So Olorun a fun gbo wa ni okun ati agbara lati ran enikeji wa lowo lagbara Olorun. Lastly, mo gbo pe Ogbomoso parapọ ko ni boss abi lagbara Olorun ma fun Ogbomoso parapọ ni boss sebo ko si te yan le dase ko si te yan le dase so lagbara Olorun Olorun a fa agbara wa gbe ti o fi n je pe a kan wa bi bayi a wa so pa fun yin bossi e ni ri bossi so Olorun so but of course America mo n gbe so o like pe America mo ati ra she get so mo yi wa lesson so a se ma ship e ni o so ke ma expect e ni boya bi lola bi next week but by God's grace in few weeks in few months ma fi boss ranse e se mo dupe. Okay, Ogbomoso. Ogbomoso. Won je ku ye mi pe lunch mi tun wa after ele. Pe ele a kan fe lunch sticker yi ni. So my lunch e pelu 250,000. E seun. Won ni awon lunch e ni 250,000. Trinidad Foundation Ogbomoso oju oni ti. Okay, eku kale so emi ti ma lo but as the chairman occasion yi mo ma donate 1 million naira mo de ma fun yin sin so e fun mi ni account number. Ko ni to lowo e 1 million naira oro olowo epo oro talaka ni ma po.